State names like Koko Sari, Ayox Arisekola, Alade Atobatele, Aro Gumino and the likes from Iwoland cannot be forgotten in theatre arts practice and the entertainment industry within and beyond the shores of Nigeria. They left their indelible marks, and we keep celebrating them posthumously. Iwoland is blessed with bunch of talents, and they keep soaring higher on daily basis. These great men and women need to be celebrated while alive. Ladies and gentlemen, join me to celebrate a proud and successful comedian from Iwoland. Audrey Oyebamiji Tolani is a popular multi-talented Nollywood actor. After his major debut in a movie titled Sheranko Shenian, Sisi Quadri, as he is fondly called, rose to prominence and has since remained a top-rated star actor in the entertainment industry. Every 26th December is a unique day in the life of this popular actor. There, Sisi Quadri, congratulations on your birthday. Wish you long, healthy and successful years on earth. Oyebamiji Tolani, wa dagbadugo, wa fowopawo, wa ferigi jubi. Leo Tolani, oma debi opon oloko lo lemi, abaya onile lonigba, wolomo ogbori igbayin e agbori igi kesoge, wolomo iya ola, wolomo rejimwi. Leo oma tatawo owowo meji ta pe kojo ro ta wi feji ko pa ni awon baba o ni kaluku ti won ba ti gbo kuku ojo won agbesa sun le na won ni beji o ti e pa ni won ni a ma bo nje rere ninu eni baba ti e ti gbo kuku ojo o ti toke eto won ni beji o ti e pa ni won ni a ma ba so rere lara eni tola ni ojo to ku ti oro yo ba so baba je lola oye se bi won lo ma agbara ori oke lola wolo ma etete le kan lola oye etete le kan lola pike wolo mo musunku wewe mo rohun mu peji mo seri wowo mo keji lola wolo meji o je ndola mo iji gbojo ko to gbode awon baba yin pon bi ope o koju e so lo omi ero bi o ba pe o mo ya e ni pe ni yale alamu alamu e lewu woyi woyi to ba wo dudu atun wo pupa baba yin lo mo wo se te bo ma gbe leru tola ni se bi baba yin la baya ta ko lorun ti o gba ade pon ogun ta ko lorun ti o fe to ge fun oba gori afara lo e fun subuto ogidande iran baba yin la baya laba kan tete kan la rore fun to ba so nile a tun so loko oye ba mi ji tola ni wọ́n lọ mọ olùpọ̀n tí lòun ò ṣẹ́bọ abọ̀ọ̀ṣà tí lòun ò bọ̀ṣà ẹ súré títí ẹ bólúmọ́dánbọ̀yà ẹ pọ̀ṣẹ̀ṣẹ̀ títí ẹ bógìyàn bòṣà. Sisi Quadri wo ni ẹ ọmọ olódò ọba nílé odidẹrẹ ẹyẹ ire wo tí ò nílẹkùn bẹ́ẹ̀ náà ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ náà fi ń délé nílé baba tó bí ẹ lọ́mọ. Darling brother Quadri Oyebamiji Tolani, Sisi Quadri, have a lovely, fantastic and smashing birthday celebration.